bèrè bá dèrè alẹ́ ọmọ wẹ́wẹ́ ló tọ́ ká fèrè alẹ́ fún. bèrè bá dèrè lù ọmọ àyàn ló yẹ kó mú gọ̀ǹgọ́ lù. bèrè bá dèrè àròyé ká kó gbogbo rẹ̀ fáwòkó. bíjó bá dijó ọpẹ́ ẹni kọ́lákúnlé tẹ́wọ́ ijó gẹ́ngẹ́. oríire lélẹ́dùmarè fi kẹ́ Èlíjà Ọlákúnlé ọmọ Shofuyi. ó yá ẹ jẹ́ ká mú ìṣẹ̀kẹ̀rẹ̀ kó dún ṣẹ́rẹ́ṣẹ́rẹ́. ẹ jẹ́ ká lágogo kó dún kókókókó. ẹ jẹ́ ká tọ̀pá bọ́ọ̀lù fọlọ́jọ́ òbí ká wọlé ayọ̀ ká yọ̀ ṣẹ̀ṣẹ̀. Tọ́lákúnlé ọmọ Shofuyi là ń wí ọmọ Ògèrè nílé onípàkálà. ẹni Èdùmàrè bá dá sí kókọrin ọpẹ́. ọjọ́ ayọ̀ ọjọ́ ayẹyẹ lọ́jọ́ abíni. ẹni irú rẹ̀ bá bá láyé ó yẹ kó gbàlù kó máa jó torí oríire ló bá rù wọn. Èlíjà ọmọ Shofuyi ọmọ pátápìtì ọmọ adáṣọ bí ẹni jogún. oríire bá ọ ó kú oríire ọjọ́ ìbí rẹ. òní 25th March ọdún 2022 làyájọ́ ọjọ́ àbí ọ sáyé tí ìyá forúkọ ọ̀túnkúnlẹ̀ fòsì dìde tí bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ sélédùà. ire lójú owó rí ire ni ó máa bá ọ lọ́jọ́ gbogbo. Èlíjà Ọlákúnlé ọmọ Shofuyi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí mo fẹ́ rògèrè nílé onípàkálà. ẹ ǹlẹ́ ìwọ lọmọ apátákùtì ọmọ adáṣọ bí ẹni jogún. ọmọ Sànúsí agbábíàká àfiṣòkòtò lábọrùn lọ́ọ̀dẹ̀. ọmọ awófodù jagunjagun. ìwọ lọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìílẹ̀dógún. ọmọ àjò lápò wòròwòrò. kọlù dìgbòlù bí ò bá kọlù wọn ó padà lẹ́yìn rẹ. ọmọ òbọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. ìwọ lọmọ àgbégẹ̀gẹ̀ kó tó joyè bàbá ẹ̀. ọmọ àgbèjoyè ará akémàjò ajógbẹrú mámàjógbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sínìyàn. àwọn bàbá rẹ lọ́jọ́ lákè níjọ́sí wọ́n gbógun ẹrú. wọ́n jó lóko wọ́n gbèjì wọ̀fà. wọ́n jó níta tòkún wọ́n pẹ́ balẹ̀ wá wòran ẹ̀lẹ́ ọmọ ìṣèjáfẹ́pọ̀ làdá nílé àwọn akọni. mo kí ọ kú oríire ọmọ láti mọyìn dèrìkọ kúṣà ọmọ bíráàkù àjáyè ọmọ olúńlá ọ̀gọ̀kí arẹ́yìngbélàbà. ìwọ lọmọ aṣẹrúbìnrin wàgbàlá fèlèwá aládé lọ́jọ́ ọdún agẹmọ aládé ilé lọ́tìmọyìn ọmọ onírè àbìjó wìnìwìnì ọmọ òrìṣà àbíkó yẹ́bẹ́yẹ́bẹ́ ògbáyàyàwó jàkárá yálákọlábo ẹ̀lẹ́ ọmọ ìráyè kọ́kọ́ bí iná kòkè bí òwúlà ọmọ òdòmògùn bàgọ̀ ọmọ àgọ̀ má rẹ ni ọmọ ìṣe ó máa gbà tọ́yán ni tàbí àlárì. àwa máa wí fáwọn ọlọ̀tẹ̀ èkùrọ́ ní àbẹ́ẹ̀tì àbí ọra àbí agbélépọ́n bí ọ̀gẹ̀dẹ̀ àbóbìnrin yún ojúlẹ̀kú ògbọ́kọ. ìwọ lọmọ apajárọjú ọmọ apòmùrọ̀sá tètè. ajá ni ìbá jẹ́ kí ni wọ́n fẹ́ràn mí ṣe. ajá ń ṣepo nímúná òmùrọ̀ ń ṣẹ̀jẹ̀ ṣàrà ṣòro. ọmọ kò fọ́n olèlè. ọmọ mọ́ṣadé ti lẹ́kan oko. akànbóyèdè arọ́lámísí àpèkíwọ̀wọ̀ mọ̀ṣọ́ aṣíwájú ọmọ. ìwọ lọmọ Ìjẹ̀bú alágẹmọ mẹ́rìndínlógún alágẹmọ abìjó wìnìwìnì. ìjẹ̀bú ọmọ eréniwà bóhùn jẹ̀bú àwọn ẹni ẹ̀ní wíníwíní bó bá hùn jẹ̀bú àwọn ẹni ẹ̀ní wìnìwìnì bó bá hùn jẹ̀bú abẹni ẹ̀dókù sọdún agẹmọ ọmọ alágẹmọ abìjó wìnìwìnì. kògún sẹ́ni tó mẹ́gún wọgbó bá a rí ibà ló mẹ́gún wọgbó Rẹ́mọ àfijú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápè nà ọmọ aládìyẹ ògògò mọ̀gà ẹ̀ǹlẹ́ ọmọ onígbó mádémádé ọmọ onígbó máwọ̀máwọ̀ ọmọ onígbó kan ìgbò kan àjèjì ò gbọ́dọ̀ dé àjòjì tó bá wọ gbòòrò àdẹbọra nílé bàbá tó bí wọn lọ́mọ. ẹ̀ǹlẹ́ o ọmọ Rẹ́mọ mẹ́tàlélọ́gbọ̀n ọmọ Ògèrè nílé onípàkálà gbéni mádẹ́yìn ọmọ àfògbó ọ̀tá pọ̀tá ó fògbó ọ̀tá pọ̀tá tán ó forí ọ̀tá dókiri ẹ̀ǹlẹ́ ọmọ yemọ̀gbọ́n elébìrì kò jíǹjì tòkè jiná tìsàlẹ̀ òpè rọ́rọ́ ọmọ arógbẹ̀dẹ̀wọ́ mi. Èlíjà Ọlákúnlé ọmọ Shofuyi òkú oríire ọjọ́ ìbí rẹ bọ́dún bá dún pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wáyé ọlọ́jọ́ òní kó sílẹ̀kùn èrè gbogbo wá fún ọ. ara pápá báyìí là bẹ́ tu ibi gìjàgìjà là bẹ́ fọ̀n òjòjò oníṣòwò kó má lè nájà kókókó lára ó tá lé ibi oníṣẹ́ àìsàn oníṣẹ̀mí rẹ Dr. Ṣèyí Paul Òṣòdì Art Gallery ló ní kí n kọrin ewì sétí ọlọ́jọ́ bí. Deco Benson MFR Òkèrè nínú àwọn tó ní kí n fẹ́wì ṣèròyìn ọlọ́jọ́ bí. Ẹnjìnì Adémọ́lá Adésínà Bright Vision Homes and Creativity ló ní kí n wí fún ọ pé ire lójú owó rí ire ni ó máa rí lọ́jọ́ gbogbo. Reverend Evangelist Emmanuel Ọlá Shofuyi Proprietor Emmanuel Narrowway Academy ní ìgbà ọdún kan ni. ó ní kó o pẹ́ láyé o. Ambassador Ebenezer Ọlá Shofuyi oníbùọrẹ olórí ẹbí ló sọ bẹ́ẹ̀.
Gabriel Ọláwálé ò gbẹ́yìn rárá nínú àwọn tó ní kí n kí ọ. Àbúrò rẹ Tóyọ̀sí àti David ń wí pé kẹ́gbó kẹ́tọ́ kẹfèrègì jobi. Mr. Ọlálékan Ògúnyọmí Lakeside Records ní happy birthday to you o. Tọ̀míwá Akíṣẹ́tẹ̀ business tycoon Vancouver Canada àti Blessing Joshua F Just Tech and Design ń kí ọ. Ó ní kí n kí ọ pé o kú oríire ọjọ́ ìbí rẹ. Most Reverend Dr. G.O. Shofuyi àrólé Megisedeki ọba Sálẹ́mù bàbá rẹ àti ìyá rẹ Superior Reverend Apostolic Mother M.O. Shofuyi àrólé ó ní Mary ń dúpẹ́ fọ́jọ́ rere tó rí lónìí ìgbà ọdún kan ni. Michael Shofuyi lèmi jẹ́ Ìkòyí Akéwì tó kà màmá ajífèdè sọ̀rọ̀ bí àgbà agbénú èdè dún yànmùyànmù. Ọdọọdún ni ṣàkó ń rúwé ọdọọdún lejò ń pàwọ̀dà ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ Ìkòyí Akéwì ló wí bẹ́ẹ̀.